ti Olorun. Ìdàpọ̀ ti ẹ̀mí mímọ́. Ó jẹ́ ìmọ́lẹ̀ fún bàbá wa. Ó mú délé ológun. Ó pa ara àti ọkàn tiwa náà mọ̀. Ó fún wa ní ẹ̀mí gígùn lò. Kí ó pàṣẹ àlàáfíà sínú ayé wa. Kí ìbùkún Ọlọ́run ti bàbá, ti ọmọ, ti ẹ̀mí mímọ́. Ó bà ní ẹbí yìí. Ó bà ní ìjọ. Ó bà ní gbogbo ará àdúgbò. Kí òkú náà kó máa bá wa lọ. Láti ìsìtì mi lọ. Before we disperse.